nítorí Davido àwọn ayé rọ̀jò èpè kàbìtì fún pásítọ̀ yìí. òwe Yorùbá kan ní ọmọ Sànní kó pọ́npọ́ bá ìyá rẹ̀ àti pé olúbọ̀bọ̀ tiribọ̀ ẹnu lẹ́bọ̀. àfàìmọ̀ ni ẹnu kò ti ṣàkóbá fún ọkùnrin kan tó pe ara rẹ̀ ní òjíṣẹ́ Olúwa yìí o, nítorí ní gbogbo orí ìkànnì tí orúkọ rẹ̀ àti ìran tó lóun rí ti ń jáde lásìkò yìí, kóńgò èpè rabandẹ̀ làwọn èèyàn ń ṣẹ́ fún un tí wọ́n sì ń bú u ní mẹ́sàn-án mẹ́wàá. ìran burúkú kan tí pásítọ̀ tó ń ṣiṣẹ́ aríran yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní ààrẹ kámà tàbí kámà president lédè èbó ló fa gbogbo ìbínú táwọn èèyàn fi ń jùkú ọ̀rọ̀ àti èébú sí i. àríran kámà president tó fi orílẹ̀-èdè Ghana ṣe ibùjókòó níbi tó ti ń sọ àsọtẹ́lẹ̀ tó sì ti ń ríran fáwọn èèyàn ló ṣàdédé jíṣẹ́ kan tó ní Olúwa fi hàn òun nípa gbajúgbajà òǹkọrin hip hop táyé ń fẹ́ ni David Adeleke táwọn olólùfẹ́ rẹ̀ tún ń pè ní Davido tàbí OBO ọmọ bàbá olówó àti ìyàwó rẹ̀ arẹwà Chioma ọlọ́wọ́ ṣíbí. àríran yìí ní gẹ́gẹ́ bólúwa ṣe fi hàn òun tóun kò sì ní fi ọ̀kan pé méjì, ó ní ìgbéyàwó Davido àti Chioma ti túká tán o, ó láwọn méjèèjì máa bá ara wọn jà gidi, kò sì ní sí ẹni tí ó rí yanjú, àjàtúkàǹtà gbáàrin lọ̀rọ̀ wọn yóò dà láìpẹ́ yìí. ó fi kún un pé láti ilẹ̀ ẹ̀mí ni ìgbéyàwó náà ti ń dàrú bọ̀ àti pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ abẹ́nú kan tó wáyé ló ṣokùnfà ìtúká wọn gẹ́gẹ́ bóun ṣe ń rí i. òjíṣẹ́ Olúwa yìí ní àfi kí Chioma tètè wọlé àdúrà o, àdúrà gidigidi ni, ó sì tún gbọ́dọ̀ gbé àdúrà rẹ̀ gba ti ọ̀nà ìbílẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ mo ti fẹ́ Davido rí lọ̀rọ̀ rẹ̀ yóò dà gẹ́gẹ́ bí ẹ̀mí ṣe ń fi hàn òun. àfi bí ẹni pé àwọn èèyàn kò gbọ́ irú àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀ rí, ní í ṣe làwọn olólùfẹ́ Davido àti Chioma gbá fi yá àríran kámà president yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ líle sí i lóríṣìíríṣìí. Ugo ní àbẹ́ ò máa gbọ́ àríran aburú, ó ṣe kọ́kọ́ ríran sáwọn tọkọtaya tí wọ́n kọ ara wọn sílẹ̀ ní Ghana náà. Monica ní Ọlọ́run á dáàbò bo Davido àti ìyàwó rẹ̀ o, yóò sì fèpè fún elépè dandan. Enoch ní ìgbéyàwó tiẹ̀ àti ti bàbá ẹ̀ ló máa forí ṣọpọ́n, ìwọ àríran játijàti yìí. ẹnìkan tún sọ pé tí wọn ò bá tí ì máa fi ọlọ́pàá gbé àwọn àríran rádaràda wọ̀nyí, wọn ò ní kọ́gbọ́n. irú òjíṣẹ́ ìṣùwò ló ń pe ara ẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run yìí náà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Ìta Fàájì.